ولا يكلمهم الله يوم القيامة. الآن نتابع دين جوال القيامة. أي جماعة تفسير؟ نعم. أما تفتح ليلي. إبّون كتيرو سلسوو. أي نه فتي أراي بو. Ewuru ami wo tolo lo o mu ba won to ba di ju al kiyama wala yukallimuhumullahu yawmal kiyama donne to ba di jo ti gugu ese ba pe emi olohun o ni tasi won un ni ba won soro kankan yawmal kiyama emi ba won soro se to ba di ju al kiyama wala yuzakihim isini fọ wọn ma wọn dé tẹgbẹtẹgbẹ ni wọn dé ti dọtí di dọtí ara wọn ni. wálá ọhún àdàbọ̀ nà àlìyé. ọlọ́dọ̀ bá dijọ́ dá wí irú ìyà tá a múra lẹ́dì wá ó kọ ìyà náà ń jẹ́ ìyà ẹ̀ta ẹlẹ́rọ ìyà títa ni títúró ni. tọ́bàdé pé gbogbo ọba àti jòkó yìí àwọn agbọ́ kìlọ̀ náà ń wí ní tòótọ́ ẹ wo ohun tó náà ń sọ síwájú. àwọn èyí ni wọ́n wá fi ẹ̀tàn wọ́n fi sísítẹ́ẹ̀mù kan tẹ̀yìn wọ́n ní ẹ máa bọ̀ wọ́n ní òdiwọ̀ ọ̀kẹ́ ẹ má kírun. gbogbo tí wọ́n ń pè yín sí ìlọ́lọ́ ti tú àṣírí yìí o ìlọ́lọ́ ti tú àṣírí yìí ọlọ́run wá sọ ègún mẹ́ta ibi mẹ́ta lọ́lọ́run sẹ́lé wọn. oúnjẹ tó bá di ju àlìkìyàmà òun ò ní dá sí wọn ó ló ò ní mọ wọn ó ní wọn ó tún wá jẹ yìí. kí iná ṣàrà wù dọ̀là látà bíi òdà. ọlọ́run ìṣòro wọn tán ọlọ́run ní gbogbo ojú àwọn tí bá tún ṣe bẹ́ẹ̀. alẹ́ bí iná ṣàrà wù dọ̀là látà bíi òdà. wọ́n ti gbé ọ̀nà àmàta fún wọn wọ́n ti gbé ta wọ́n fi ra nù ẹni bá ló ò ṣe ìsìláàmù mọ́ ó ti ta ọ̀nà àmà ó ti lọ fi ra nù. ìyóhùn tó wò ó lè gbé dání sọ́ọ́lá ọ̀kírun mọ́ ọ̀ṣẹ́ láìláì làláwù mọ́. gbogbo ọ̀nà ìyóhùn tó bá rí àṣì ọlọ́run ní kò jọ tó torá déhùn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé iná dínà fáwọn ìyàpùtẹ́gì abọ́lá ọ̀sàdéhùn bẹ́ẹ̀ fún wa èyí bá a sọ ọ̀yẹ́ta lọ́sọ̀ọ́ ó sì mú mẹ́tẹ̀mú wa ó ní tó ọba dé tó orí ìsìláàmù lára rẹ tó ọba nínú ẹrù rẹ gbogbo ẹrù yóò tó ọba kódé inú òfò lọ́dàrí sí kí látọ̀ wá wá ká tó bá ti pé ntòótọ́ abafẹ́ tó ma lẹ́yìn anabi muhammad. wọ́n asábà bíi mábi fíràn. wọ́n tún wá gbé àforíjì ta wọ́n fi ra ìyà ẹ̀gbọ́ bí kùránì ṣe ń tú àṣírí. wọ́n asábà bíi mábi fíràn. asubarahun alanna. kí wọ́n gbé wọ́n kú sùúrù nínú náà. fàmà àṣìbára àlànà. àwọn náà ó ṣe sùúrù nínú náà o. màmá sọ́kà ni wọ́n ní àmà yìí. ayé rú ẹ̀dá bí ìgbà tọ́jọ́ pé èyí tí wọ́n ń sọ lọ́nà torí wọ́n rí mọ́tò lágùn wọn kọ́lé lálá tí fúláwà ń fẹ́ mbẹ̀ tẹ́mú wọn ní àwọn ọbẹ̀ tó rò pé báyìí láti kì í á máa rí. gbogbo ayé tó a wà yìí ìgbà tó lọ fẹ́ sọ̀rọ̀ fáàrí ó ní kò kún ọwọ́ ọ̀hún kan ẹ̀kún ọwọ́ kan tó ń bá fẹ́ pa ayé rẹ̀ kò sí níbi ọwọ́ kò kún bẹ̀gẹ́ ní gbogbo ayé tẹ́yìn rò pé ayé fẹ̀ ayé tóbi ayé pọ̀ gẹ́ kò ní túmọ̀ sọ́lọ́ mágé kankan ó ní túmọ̀ sí wọn náà bẹ́ẹ̀ inú ní bí tèrè wàláhì tàláhì súnmọ́bìlá mi ò rí dúkìá ó dúkìá kàrí kọjọ mi lójú òun mi náà rí sẹ́jú kẹsíkẹsí.
ṣùgbọ́n lọ́wọ́ ọba mi wù mí ju gbogbo tí ń bẹ láyé lọ. Torí mo mọ̀ pé olùkẹ́rẹ́ ẹ̀rí ọ̀sẹ̀ kù. Gbogbo àwọn aláàjò ní ìta rí wà láàrí tàláàrí àbá kankan bẹ̀ mọ́ láàárọ̀ ìfà. Àwa padà ń wo bẹ̀ pé àṣẹ́bí ilé rí báyìí. Jàmá ẹ̀dí àlọ́ ti mọ́ òkú ọlọ́run. A sì bárò hàn àná. Dalika bi anna Allah nazzala alkitaba bil haqq Muhammad sallallahu alayhi wa sallam. Dalika gbogbo ba ti so fun eyi bi anna Allah anise awa Olorunba nazzala alkitaba awa la anso awa ti ra wa yi kale pelu ototo bil haqq azwasu ummi Ibrahim ilé haki àwòrán ìtàtà fún Musa ilé haki òdodo láì sọ kalẹ̀ ni wọ́n ń pè ní májẹ̀mú láéláé àwọn tó ní lọ́wọ́ ń dáhùn bí tàná. Kọ́dọ̀ seven book of Moses ń pè ó ní àwọn àfáà tí wọ́n ní lọ́wọ́ wọ́n ń kà á ti ń jẹ́ wọn ò ríbi tọwọ́ bọ́tọ̀dọ̀ wọn wọ́n ti ní ipẹ́. Ọlọ́run ló dodo láì sọ ọ́ kalẹ̀. Nasala alikita babilẹ̀ haki. Bẹ́ẹ̀ náà la sọ ìjìnlẹ̀ kalẹ̀ fún ànábì wa Isa. Bilẹ̀ haki. Òdodo náà láì sọ ọ́. Aṣọ Kùránì kalẹ̀ fún wọn Muhammad náà. Bilẹ̀ haki. Pẹ̀lú òdodo gbogbo jẹ̀mọ́ àtẹ̀sí gbódodo ọba máa yé la ẹ máa fi kọ́ra kọ́dà ó tó ní bá àwọ̀ alúwàlé. Ìjọba ọba ti báyé rẹ̀ débi tí wọ́n gan á mà pé olódodo ni ẹ́ ò ní tepo bọ́yọ̀ ò ní ṣàbòsí. Tọba ti báyé rẹ̀ débẹ̀ báríkà rẹ̀. Ẹni tí ó kú re òun gangan gbọdọ̀ mà látàyé pé òun kú re. Bẹ́ẹ̀ ni ẹni tí ń là lìjẹ́ náà ọmọ pọ̀ ń là lìjẹ́ náà kò ṣe wá ní mà àṣẹ kò níruṣẹ́ tó ń ṣe ni ṣé kò lájọ tó ń dá ni kò ní yí ẹni tó gbéga ni kò ní yí ẹni tó sáná sí lábẹ́. Ẹni tí ò ní nǹkan tí kẹ̀ǹgà fi kú àmì yìí ti fi gbẹ ọmọ ọgbọ́n sí kẹ̀ǹgà àwọn ẹ̀ lè bomi ń bẹ̀fẹ̀ ẹ̀ dì padà ni kò ní n tó lè gégé owó wọ́n sì padà dí kẹ̀ǹgà náà nígbà tí ọ̀yọ́ mi ọ̀ ń dájọ́ náà nù ìwọ làlìkẹ́ àwọn ọwọ́ asúnmọ́ tó sì tí wọn náà máa tàn má lìjẹ́ náà irú àgàgà tí lè bo ti sábọ̀ àbí ti odò ẹ̀rẹ́. وَإِنَّ الَّذِينَ اخْتَلَفُوا فِي الْكِتَابِ لَفِي شِقَاقٍ بَعِيدٍ. Ọlọ́run ní gbogbo àwọn tí ń takò ọ̀rọ̀ mi o, àwọn tí ń jiyàn pẹ̀lú àwọn tíra tí mo sọ kalẹ̀. Lọ́fíì ṣìkọ́kìn bẹ̀rẹ̀. Nínú ìdààmú yìí náà ni wọ́n wà tọ́lọ́jọ́ òfin dé fa. Ẹ̀yin mùsùlùmí òdodo ẹni náà ẹ má rò pé ẹni bá tèfè rí sọ̀rọ̀ kan tí ó fi gbà tì yín o láéláéláé láéláé àfẹnitọ́lọ́ ń bá sọ̀rọ̀ látọ̀dọ̀ rẹ̀ fúnra ẹ̀ lọ́kàn ẹ̀ tí ìsìláàmù wù ú jẹ́bẹ́rú ọlọ́ọ̀kan lóní tó ń bá sùn tó ń bá lálàá òun rà gbé. Òun ò ní tẹ̀sùbà òun wá rò pé òun máa pé kí ni gíní àwọn mùsùlùmí wá dọ́dọ̀ mi. Orí lẹ́kọ̀ọ́kọ́ ó lè orí lẹ́ẹ̀kejì orí lẹ́ẹ̀kẹta nígbà ọ̀dẹ lẹ́ẹ̀kẹrin kò rí àtàgéde àti tẹ̀sùbà kò rí nkankan atóhùn àtágbára tó le lọ́wọ́ bá a pé ìsìláàmù lọ́nà o. Ibi àti wẹ̀ sí ìsìláàmù náà ló ti ń sọ bẹ́ẹ̀.
oni enikaka ofowo tan o lo ni owo tara de ko ta so pe enikan lo ni ko wa gbowo e ba n tobi olon jare nasihatullahi lil ahimmati wal aa gege ba se ma tafsiri wa tafsiru wa a pe ni tafsiru mawduhi tafsir with topic gbogbo ọ̀rọ̀ tẹ bọ́tà sọ jálẹ̀ yìí ọ̀rọ̀ ti sínú àwa fẹ́ bọ́ sí ti ọdún yìí pẹ̀lú ògùn ọlọ́run wá sí tó yẹ kábi káàdì tẹ̀sílẹ̀ tá a ráàyè ṣe ẹgbẹ́ akúkú fi kó gbogbo ẹ̀ ńlẹ̀ lénìí ká fún àkọ́lé ọ̀rọ̀ tòní ní ìlọ́ọ̀kì fún àwọn ọmọlẹ́yìn ànábìwá muhammad àti àwọn aṣíwájú nítorí pé ọlọ́run ọba ọ̀dákẹ́ ẹ̀wòjọ́ tá ànábì muhammad bẹ̀rẹ̀ ṣẹ́ àìdákẹ́ ẹ̀wòjọ́ tá aláwọ̀ kùrẹ́ṣì lọ́ba tánikọ́ sọ fún náà pé kí sọ̀fá gbogbo ẹ̀yẹ alálàájà tẹ wà ń bí ẹ̀dá pẹ̀lú àwọn kí n lọ́wọ́ yìí ẹ bá ń kíbò sí ọlọ́run lẹ́ẹ̀kan náà ojú yín bẹ́ẹ̀ mí wò mí ò sẹ́ màpẹ́ ti fi rí sàfá àbí àti kí tróògù òkúta ajọ́ náà tẹ́yìn lọ rí hun àwọn akùnrẹ́ ìṣọ́ lọ bá ànágbègbè kó bẹ ọlọ́run kó sọ àpáta tẹ́ ẹ rí hun wọ́n ní kó sọ ọ́ di góòlù fáwọn góòlù ń bẹ̀ àwọn òfin ra nǹkan ọjà táwọn ọmọ fi protect islam jibrilu yìí dé ọwọ́ fún ànábì láàbọ̀ pétọ̀ ètò oníkọ́lọ̀ ò ṣe ọlọ́run ló ti gbà o ṣùgbọ́n àwọn èèyàn yìí tí wọ́n bá lè tẹ̀lé àdéhùn tí wọ́n gbé pẹ̀lú rẹ̀ yìí wọ́n jẹ adúrú yàkẹ́ tẹ́nìkan ò tẹrú ẹ̀ rí láyé ọ̀kọ́nà rasúlù dáa ní ọ̀kọ́ òmì. Ànábì wa wò pé ọlọ́láyọ̀ sọ́nà ládúró ìyàtá ti gbọ́ ipa wọn kan béèrè àkúnmí ọlọ́run àdáka wọn àwọn kan béèrè pé pọ́pọ́ oúnjẹ wọn sọ̀kalẹ̀ láti sánmà wọn padà tẹ́ wọn kábùkù. Ànábì ya ní àfẹ́ dápàtà ó di góòlù mọ́ o fi mí lẹ̀ àtàwọn ọmọ àjọ mi jẹ́ kí n máa pè wọ́n díẹ̀ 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 tó bá yá. Ẹ wà tá a gbé látọ̀dọ̀ ànábì wa muhammad ẹ wá wo ọjọ́ náà tí ó ló wọ́n máa pè díẹ̀ díẹ̀ ẹ wo bí sìláàmù ṣe mọ ẹ wo bí tó dé dúró lónìí. Àṣé tí wọn náà bá dákẹ́ bó o ṣe lọ́ọ́ máa ṣe o ìsìláàmù wọn máa fẹ̀ lọ nínú ilé tiẹ̀ náà ni kò ní dúró. Ṣùgbọ́n ọba ti lè rojú tó o rojú pé àgbà bá ṣe wá ń fa gbogbo ẹ̀ náà tí kálukú náà ṣe bó ti wù ú. Ẹ̀jọ̀ba ẹ̀dá yérù kọ́dà àtọ́bá sún àfáà náà yọ fẹ́ sọ bẹ́ẹ̀ tí wọ́n ń sínú lọ́wọ́ ẹjẹ́ àmọ̀ só. فاستمسك بالذي أوحي إليك. واسد أمام في سباك فور لاست يير بروجرام وانيا. على صراط مستقيم. على نوى محمد. فاستمسك بامتادا. فاستمسك بالذي أوحي إليك. ترى تعبيران جسية مودادا القرآن إلى الله وبان صفا النبي ومحمد أوحي إليك مودادا مونو بامو إنك على صراط مستقيم أنا لو ọ̀nà lọ́wọ́ àwọn gbogbo ẹ̀yìn jẹ́ máa tẹ̀síri ẹ̀yìn ọmọlẹ́yìn ànábì muhammad. ìnà kàlá ṣe wá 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 ṣe wá
ọ̀gá gbogbo wa ọlọ́run lọ́nà tó wà yí ọ̀nà ni. Innaka ala siratin mustaqim. Ìsìláàmù tó ń ṣe yí ọ̀nà ni bí Kùránì ṣe sọ pé ìsìláàmù rí bẹ́ẹ̀ náà lórí o. Ala siratin mustaqim. Bàbá ti lè ṣe bẹ́ẹ̀. Wa innahu la dhikrun laka wa liqaumika. Wa zawfa tus'alun. Olúwa ni tó ọba ṣe bẹ́ẹ̀. Wa innahu la dhikrun laka wa. Azikiri ni Qur'ani. Al-Qur'ani ti mo mú dání yìí. Kí ni mo pè é dẹ̀ bá? Azikiri. Azikiri kí la fi ń bá yín sọ gbogbo tá à ń bá yín sọ. Òṣojú wa ìlà mi rán yín létí bí ẹ má gbàgbé bọ́lá sí rán nẹ́bí wa Muhammad Ali tí lò. Ìnáwó lásìkìrì lẹ́ka. Bí ti ń jẹ́ síkìrì fún wọn Muhammad. Wálìkà omíkà. Bẹ́ẹ̀ ni Kùránì ó tún máa jẹ́ àsíkìrì fún àwọn àjọ rẹ. Ẹ dákun ẹ gbọ́dọ̀ tóbi tẹ̀ máa. Wà ìnáwó lásìkìrì lẹ́ka. Wàsáwọ́fà tó sàhálù. Ọlọ́ni tó ti sọ bẹ́ẹ̀ fún wọn Muhammad ni pé ẹ má gbàgbé o, ipa á bí yín léèrè ní ìjẹta àbílànà ni mò ń ṣàlàyé fún ẹ. Tó sẹ̀ rí gbogbo òjọ tó kù àtijọ́ Nuhu ni o, àtijọ́ Yusuf ni o, àti Ibrahim ni o, àti gbogbo ànábì Ọlọ́run àti Musa àtànábì wa Isa. Ọlọ́run láwọn mùsùlùmí lòun ó pè kẹ́ka wá jẹ́rìí. Kí ló dé tá a fi bẹ́ẹ̀ máa jẹ́rìí tí òṣojú wa Olúwa ní ṣe bí mo bò yín ní Kùránì. Gbogbo àwọn tẹ́ ni wọ́n lọ ṣáájú yìí owó máa kọ̀rọ̀ wọn síbẹ̀. Àwọn tó ya tọ́ọ̀gì a sọ̀rọ̀ wọn fún yín. Àwọn tí wọ́n ṣe dáadáa a sọ̀rọ̀ wọn fún yín. Lẹ́yìn ẹ̀jẹ̀rì ìjẹ́rì tá a jẹ́ ìrora lọ́lú wa tó sọ fún wa pé wà sáúfà. Wà sáúfà tó ṣe àlùrò. Nígbà mi ní ẹ dúró dédé á pè yí kẹ́ wá jẹ́rì. Bẹ́ẹ̀ ni ọba wa dúró dédé pẹ̀lú gbogbo àṣírí tá a tún fún yín o. Ajẹ́pẹ́lú làánà ni. Wà sáúfà tó ṣe àlùrò. Ẹ wo ni ilé tá a ṣe? Àbí kọ́lá ọmọ sọ lórí ibú. Èyí náà sọ kalẹ̀ yìí mùsùlùmí mélòó lá mọ̀? Ìṣòdì nígbèrè lọ́mà fún òun ó tún jẹ́rì. Ìgbẹ́ ìgbọ́rì náà lẹ́bi jẹ́rì. Níbi dẹ́ ti gbọ́ wà sílé mẹ́nu kí ipa mẹ́nu létọ̀ Yusufu. Yóò bẹ̀rẹ̀ sọ ọ́ ju àfa àtọ́sẹ̀sẹ̀ lọ lé kéwu lọ. Níbi tẹ́ ti mọ ìtàn Yusufu dé. Àwọn àjọ Yusufu ò sì lè sọ̀tàn ti yín. Ẹ mọ ìtàn ti Nuhu. Àwọn àjọ Nuhu ò lè sọ̀tàn ti yín. Ẹ mọ ìtàn ànábì Musa. Alẹ́ ìsọ́ra tó sọ. Gbogbo ń tọ́ pásítọ̀rù gbogbo ẹ̀ ní Kùránì sọ fún yín. Ṣẹ́wàálẹ̀ ẹ̀gbọ́n ni. Bẹ́ẹ̀ máa ṣe bí wọ́n tu fún yín. Wàsáwọ́fà tó ṣe àlùrò. Nítorí bẹ́ẹ̀. Wàtàbísírò Kùránì bíi Hadiz. À ń ṣe tàbísírò Kùránì yìí à ń túmọ̀ rẹ̀. Ayidu yakulu lahu laayi kandi wa mu la. Abi. Ayi abi wuriya tana bi ya baali. Ọ̀rọ̀ tá a fẹ́ mi tú yìí, àbú wuriya lọ́wọ́lọ́ gbẹgbẹ̀ wa ọ̀rọ̀ náà lọ́gbà nẹ́bí wa Muhammad. Kàlá sàtún láyò kẹ̀lé mu la. A dákọ̀ àbú wuriya, ẹ sọ pé rọ̀dí ẹ̀ ńlá ọ̀tá. Rọ̀dí ẹ̀ ńlá ọ̀tá. A tún wá dákọ̀ bàbá tí ń jẹ́ Muhammad. Yóò bí gbà pé mo ń ṣe repetition. Ẹjọ́ ọ̀rọ̀ mi ó yé yín. Bàbá jẹ́ pé àwọn onítẹ̀wù nìkan lọ́wọ́ à ń jòkó àní máa dààmú padà wá sẹ́yìn báyìí. Bàbá ti wí kẹ́ níbẹ̀ gan, wọ́n ti pọ̀ lé. Ṣùgbọ́n gbogbo wa, ọ̀nà wo la lè ní jèrè bá wa tẹ̀sí? Àwọn akọ́ra wa lẹ́kọ̀ọ́ pé tẹ́ ẹ bá ti gbọ́ kọ́ làlùmáàwò. Ibi Ọlọ́run lọ sọ yìí. Ọkọ yọla ya ayọ lẹbi na amanu. Abẹ gbọ́ níbi tọ́lọ̀ ń sọ pé ya ayọ lẹbi na amanu. Ẹyin tẹ́ ẹ mà mí lẹ́yọ̀kan. Tígbà gbọ́ yín òrújú tí ọ̀dàrú.
kí ló yẹ kẹ ṣe ń gbà náà ẹ tún jòkó jòkó ẹ wà á wura yín wò gẹgẹ bí ìṣe àwọn sàábé eléyìí ò sínú ọrọ o mo fi ń ta yín tí ni o ibi ẹ tí ì jílẹ tó bí mo ṣe fẹ torí bí ọrọ tí mo sọ yìí ọkọ ẹgbẹ òye tèmi pẹni tí ń sọ ni sallallahu alayhi wa sallam ẹtọ ní bọsẹ ni wọn sallallahu alayhi wa sallam àbí sọ tó bá dàgbọ ṣùgbọ́n gbogbo ògbà tẹ ẹ bá ti gbọ́ ibi ànábì sọ kankan sallallahu alayhi wa sallam a sọ̀rọ̀ má sọ àsọdànù ni sallallahu alayhi wa sallam ìbàdàn ni pàlẹ́bì ni a sọ̀rọ̀ má sọ àsọdànù sallallahu alayhi wa sallam ìwọ ti wá múra kalẹ̀ pé ọ̀rọ̀ tá ànábì sọ yìí màá tẹ̀gbà tí àfi kí n soríire pẹ̀lú ọ̀rọ̀ náà èfèrí ńlá ṣe ọmọ tẹ́sítì tá ànábì sọ ọmọ bá bẹ́ẹ̀ ọmọ bá bẹ́ẹ̀ ẹ̀yìn ọ̀tẹ̀lé ni ọ̀rọ̀ ọ̀hún níta ni onídé ń fẹ́ sọ ọmọ bá bẹ́ẹ̀ pé ó ń lo àdíìsì ànábì ni òjò ó kújọ́ mẹ́fà aláṣàtú láyù pẹ̀lú mọ́húnmọ́lá anabi muhammad ọ̀là ọ̀là ọ̀sán tó ń lọ náà ó ní tọ́ba ti jó alìkìyàmà ọ̀là ọ̀sán tó ń lọ náà àwọn ìran mẹ́ta kan bẹ nínú rẹ̀ èèyàn láàyò kẹlẹ́ muhammadu olúwa lóhùn ní bá wọn sọ̀rọ̀ wọlé ayélujára ilé ihem ó tiẹ̀ ní wobi tí wọ́n wà wọlé ayélujára ké ihem òun ò sì ní má wọn òun ní fọ wọn má ara ẹgbẹ ara dọtí yẹn náà ni wọn bá lọdọ ọhún. wọ́n lè hun azaabu n'ali. ìyà tí ó jẹ wọn wọn ń pè ní ẹlẹ́ta ìlérò ìyà tí máa táyàn tí ó tún máa ròyàn àgbákò méjì bọ́ọ̀hún wọ́n lọ́ọ́ má fi ṣe déédéé wa. àmì ṣèyíkọ̀ǹzáàni. àgbàfà. Tọ́jẹ́ pé gbogbo ara rẹ̀ náà ti lu wò tẹ́lẹ̀ ó tún wá yan ṣìnà ṣíṣe níṣẹ́ ìgbádùn wo ló kù lára ẹ̀ ó sì máa da fírí ẹ̀ lọ ó tún wá mú ṣìnà níṣẹ́ olúwa ní tó bá dé òun ò ní wojú ẹ̀ òun ò sì ní fọ́ má òun ò sì ní bá a sọ kẹ́bí màkà ẹ dákun nínú irú ẹni yẹn pàdé òun ìbínú ọlọ́ọ̀nà àti mi àti wọ́n tó ń gbọ́ mi lọ́sàn-án yìí kò ní wọlé bá wa. ìran àkọ́kọ́ nù bá ànábì bá ti sọ̀rọ̀ máa wára rẹ. ẹlẹ́ẹ̀kejì. malikun kazaabu. àwọn ọlọ́lá onípò. kazaabu. ìjọba. kazaabu. olórí. kazaabu. ọjọ́ òpùrọ́. olórí tọjọ́ pùrọ́ bí ti ń gbà kan ní jòkólé kágbé nǹkan wá fún mi pẹ̀lú àwọn ọmọ kéwú kí n wá dáadáa sí yàrá níjọ́ àìkìyàmà èèyàn ọ̀sẹ̀ sí lọ́dọ̀ ọlọ́run ìjẹ́ olórí òun ipò tó gbé àdánwò lọ́wọ́ tó láyé ìkòsí ìmọ̀míṣọ́ ọlọ́dún kan pé ọ̀dà lùmíì yóò tún wáá sẹ́pẹ̀ báwọn tó dìbò fún mi bí gbogbo ẹni tẹ̀ ká fún mi ò kò ní ká fún yín nígbà tó bá pàdé ìyà lọ́dọ̀ lọ. gbogbo ẹni tá a gbé sípò ọ̀gá àbáadáa lọ́lá ọ̀làdáadáa ọ̀yí àṣì ọlọ́lọ́wọ́ a ti kó owó tàwọn kan má tiẹ̀ nítorí pé àṣì wọn gbẹgbẹgbẹ pé tí wọn bá dé ẹnu ọ̀nà rẹ wọn à ní rí tiwọn wọn fi rọkùn ìlọ ń pọ yìí ànábì lẹni bẹẹ ti máa ń parọ ọlọ́run ohun tí ẹ ní wo fẹ́ sí ẹ ọlọ́run kọ́ lè kẹlu àdéhùn bẹ́ẹ̀ wà á yí ló mú ṣáàtì bẹ̀rùn àti dáríkà náà ṣáàtì bẹ̀rùn ẹ rí àtọ́lọ́hún àtànábì
wọn yíyọ tálíkà lẹ níbi gbogbo bọ́jẹ̀tì wọn. Nínú ọ̀rọ̀ mẹ́ta tálíkà lẹ̀, àtálíkà náà ní lọ́wọ́, kò lówó ni ọlá gidi agidi wèrè. Tálíkà tọ́jú alágídí màfẹ́ púpọ̀ tálíkà ní máa fẹ́ kọ́ bàjẹ́ fún lówó. Tẹ́ bá lẹ́ni tọ́lọ̀ ń gbé ga lẹ́gbẹ̀ẹ́ wọn dípò kí wọ́n tẹ́wọ́ kí wọ́n máa sọ mọ́nà pé ní òní ọkàn mi. Wọ́n ẹ̀ ní sọ bẹ́ẹ̀ ẹ̀rọ ọ̀dọ́ kí n lè aláwọ̀ lónìí. Ewé tó ti fẹ́ ta yóò ta ni bí ọba takọ lọ́tà. Ọlọ́run àwọn tálíkà tó bá nírú ẹ̀ lẹ́mìí, àwọn tálíkà ti ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó bá ní bí àlùkìyàmà bá ti tòṣì láyé náà wọ́n tó tòṣì ju àlùkìyàmà. Béèyàn bá ti rìn ọ̀nà kan tí ọba pé yà. Débí ìyọ̀ tó rìn kejì tí ó sì dèrè bẹ̀. Olówó láyé o tó so ibú àlùkìyàmà. Ọlọ́run dẹ́kun ó ṣe bẹ́ẹ̀ fúnra o. Ẹwà náà wá ṣọ́ra wa. Ẹgbẹ́ àwọn ọ̀rọ̀ wa yìí látọ̀dọ̀ àfáàwà Abuhati ló lọ́gba ọ̀rọ̀ yìí wá. Ọ̀kọ́lá Abdullahi ibn Mubarak. Abdullahi ọmọ Mubarak òun sọ báyìí pé. Wàhálí Abúsàdá dínà ilà lè múlòrùkà. Wà àhàbárò sùhì. Wàrúbà nùhà. Fàbáhùn nùfúsà. Fàbáyà wàhù. Wàhálí Abúzàdá dínà ilà limolo. Tani ayé ń bàjẹ́ lọ́wọ́ rẹ̀ jù. Ilà limolo. Àfi àwọn ọlá, àwọn apò, àwọn olórí, àwọn àjọba. Gbogbo tí ń jẹ́ ìjọba lórí ìta kà fún ọ. Ó rí pé wọn náà nínú ilé rẹ̀, ìwọ náà ń ṣèjọba yàrá rẹ̀. Ìjọba àdúgbò ń bẹ. Ìjọba local government ń bẹ. Bẹ́ẹ̀. Àti ń tọ́lọ̀. Àhàbárò sùhì wà lórí bá lọ. Àti àwọn àfa àpáàdì. Àti àwọn àfa Yehudi. Sùhì. Tí wọ́n dé àfa bú nínú wọn. Àwọn náà ń bàyẹ́ jẹ́. Àwọn náà ń darí rú. À ń wò wọ́n bí ẹlẹ́sìn. Ṣùgbọ́n ńgbà tá a sún mọ́ wọn. Níta ni a máa jẹ ẹ̀kọ́ jẹ mọ́tò náà. Ìdí wọ́n fún wa mú omi èèwọ̀ ni. Ṣùgbọ́n dírẹ́sì wọn la rí níta tó jẹ́ a sún mọ́ wọn. Àmà pé tí wọ́n burú ju àwọn tó jókòó tì lọ. Òṣìṣẹ́ ń tó fà á, àyàtà kàṣíwájú rẹ̀ ni pé wọ́n ń dọwọ́ bo òdodo. Nítorí kí wọ́n lè tètè rọ́nà lọ. Wọn ò mọ̀ pé kò sẹ́ni tí ń lànà fún yẹn tó jọ lọ́wọ́ lọ. Bàbá Ònùfúsà. Fàmáyà ìbáwọ̀. Wọ́n ń gbé àwọn ẹ̀mí wa tà. Wọ́n tà á dànù. Fàmáyà ìbáwọ̀. Wọ́n ń tà á síbi tí wọn ò ti ní jèrè. Aláwọ̀ dagilu fi ní bẹ́ẹ̀ ni a sì máa nù ara. Ọ̀nà tẹ bá tún gbọ́ iye tí wọ́n tà á. Wọ́n tà á lówó kan tó yẹ pẹrẹ.
wọn àtàánì ta kí wọn lè jèrè léyìn tó jẹ pé ààrí òṣùwọn kan fún nǹkan tí wọn ń ṣe tọta yọ pé wọn waste life wọn wọn wáyé torí gbogbo ẹgbẹ bá wáyé tí ọba ti máa tọ́ wá sí láyé ó waste ayé ẹ̀ ni gbogbo bẹ́ẹ̀ ti dògbò lẹ́yìn tí bẹ́ẹ̀ fẹ́ máa kí lọ́kàn ni. لقد رتع لكم في نفتي أما تعليل سواجوي واندى أواء إياء واندى واجه في نفتي وواجه والله بطدات وطلوجه نبيو بوانا كنتيرا جيفا إذا نواندى ريوانسي àwọn náà níbẹ̀ tẹ́ wọn ò lè padà wọn kan tí wọn kàn nínú ilé agbára wọn lè sá padà sẹ́yìn ọlọ́run láyé pàjẹ́ lọ́wọ́ ọ̀rú àwọn eléyìí náà tábàlì ti jáde tán wọn ó jáde pẹ̀lú mọ̀lẹ́ni wọn á ní tẹ́ ẹ bá sọ fún ìyàwó yín báyìí ní òrì fún yín tẹ́ ẹ bá sọ fún ọmọ yín báyìí ní òrì fún yín tọ́rọ̀ ẹ̀yìn bá gbọ́ nígbà tọ́rọ̀ ẹ̀yìn bá gbọ́ jọ́nà lẹ́sílẹ̀ wọ̀ yẹbinu lizili akili mọ́tàlù ha. léyìn tó padà wá hàn sí àwọn tí wọ́n dàjẹ́ lọ́bí tí ọ̀dà àwọn tó ní làákàyè nínú àwọn tí wọ́n ń dàjẹ́ tábà wá ní kí wọ́n ṣe kankan àwọn èèyàn wà á wò pé a ṣé kìíní gẹ́gẹ́ bí ẹni tó wọlé tọ ẹni tá a rí gẹ́gẹ́ bí àfa ẹ wá ní yóò lò nǹkan ni wọ́n wọ́n sí lọ́wọ́ nígbà wọ́n ṣe omi fún un kó lò ó di ọtí lẹni tá gbé fún òun tó ní làákà ìlú wá wojú pé ó ti kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀ pé ètò ọ̀fẹ́ bùfù yìí ni ó fi lòó ṣùgbọ́n pàtó dánwó ẹ̀ òórùn ti gbọ́. yẹbinu ìrírí akíní mọ́ńdàánù ha. ẹnì pé ní mood táwọn méjèèjì wà yẹn títọ̀ òun bá fẹ́ bí léèrè kò ní lè béèrè tààrẹ tí yóò béèrè pé ṣé ẹ sì ní kí n tọ̀hún náà ò ní lè dá a lóò mọ́ ọ̀gbọ́. Nàkà ìdúrà tàhálí gàmà bí ìbàdí yẹbi lọ́lẹ̀ délé àkìlẹ̀ mọ́ dàdúrà. Irú ẹni bẹ́ẹ̀ wá lo ohun tí ó lò tán lénìí ọwọ́ aká àfáà yẹn má bi títí ń ṣe wá sí níjọ́ kejì. Làfáà ńlá agùn lónítọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ pa ìṣọ̀ yìí ní ṣe ọ̀dá lórí ìbẹ̀rù ọlọ́run. Tẹ́tí rẹ̀ bá ta ké tọ́lá wo bẹ̀ tó lè bẹ́ni tó lo nǹkan fún ọ̀la kí ní àfáà ló fẹ́ sọ̀rọ̀ ní lórí ìbẹ̀rù ọlọ́pọ̀ ní dà. yẹbinu lizili akili mọ́tàlù ha. bí mo ti wí yìí ńlá ṣe ń lo ayé lónìí bẹ́ẹ̀ bá a ti wí ti wà yìí bẹ́ẹ̀ lọ́ wà ní gbogbo àwọn ọ̀nà míì náà ètò jẹ́ aṣọ tiwa ni pé ẹni tí ó tún kan ṣe ilé rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ́ tún ṣe ó mójútó lé ilé àwa òfin gbé tàbísírì wa kalẹ̀ nígbè kalẹ̀ pé ẹ máa fèsì ẹ máa bú ẹnìkan kí gbogbo tàbísírì ọmọ àwòyà ọmọ àwòyà títí gbogbo ayé fi wá máa tàbísírì náà wá padà wá sọ ní tàbísírì eléèbú sáwọn tó ń ṣe tẹ̀síìrì síwájú ṣé bí wọ́n ṣe fi ń bú ìyọ̀nù tí ìsìláàmù fi débi tó dé ẹ̀gbọ́ ẹ̀jọ́ ń bẹ lálẹ́ ìdílé àwàfà. gbogbo púrógàmù wa tá à ń ṣe yìí ó ti yẹ ká máa rí àwọn èèyàn ọba wa ìmáàmù sọ bẹ́ẹ̀ níjẹ̀ ẹ̀ka ó ti yẹ ká máa rí àwọn èèyàn tí wọ́n máa kó owó wá tí wọ́n máa sponsor ṣùgbọ́n nígbà tá a ti lè sọ̀rọ̀ òṣèlú wọn ní kó wà. yẹbinu lizili akili mọ́tàlù ha. nígbà tó jẹ́ pé àwọn kí wọ́n kọ ọ̀rọ̀ tá a sọ fún wa tá a máa fi bú lámàá yín
ta ma fi puta medo won le sponsor wa lori eyi o ede to ba ni eke ebu ila won le sanwo re ise ti mo si gbe dani ko papo awon to fe jere lara oro olodun ta fe so won po koja ka ma wa fi asiku aye wa lare nitori be gbogbo eyin te pe ti wa won gbe olodun ko kuku ba gbe owo sodo yin amen raitu oda be ma je mo yo aye nla ho die o amen ya allah e binu le le ya gele go ta ma raitu sono awon ese ta se yi tumi ju lu kuluba ebe pa oka wa oje poka na o ni igbagba soke ọkọdé yúrùzùzùlá ìdìmọ́nùwá ọkà tó yẹ kọ́ máa gòkè lójoojúmọ́ ọkà náà tó ń sọ̀kalẹ̀ sí i tọ́lẹ́nìkan ò ní máa pa àwọn nǹkan tí ọ̀yẹ kọ́ papọ̀ ẹ̀mí rẹ̀ ò ní sí níbi kó ṣe àṣíkiri sọ́nà mọ́. wàtẹ́rì kò zunúbì aláàtúnú kò lúbì. báyìí ni wọ́n ṣe jogún ìyẹpẹrẹ wọ́n bá takú síbi ẹ̀sẹ̀ yìí wọ́n bú òmá. àkọ́dí yóò lè ní ọjọ́ ńlá. ìtì ń dayé láàmú ilẹ̀ ń gbọ́ yìí o bẹ́ẹ̀ sì yọra yín bù ńbẹ bí ọba jẹ́yìn bóun ni wọ́n ṣe ní fàyè lọ. wàtẹ́rì kò zòrò bí ẹ̀. ká gbé ẹsẹ̀ lù sílẹ̀ gbogbo tó a bá ti rí bọ́lá ọ̀fẹ́ ká gbé lù sílẹ̀. àyájọ lè kò lóbì. ó ní máa yí àwọn ẹ̀mí. wà ká irú ń lè nà bùsẹ̀ ká ẹsẹ̀ àná. èyí tó lóore tó lóore fún ẹ jù ó náà ní kó o máa sọ ẹ̀mí rẹ ẹ̀mí ò ní sọ pé òun ò ní lọ bí tí ò dá wọn lọ máa fà á padà ẹ̀mí tí wọ́n sọ pé kéèyàn lọ mẹ́ra ní sàsọ. Ẹ̀yọ́ ti yé eyín nígbà kékeré àwọn ẹtì gẹ́ẹ̀tì. Wà á sáré ìlú ọ̀sẹ̀ká yìí sí àánú ha. Ẹ̀mí kan máa sọ pé dáadáa ká ọmọ ẹ̀mí kan tó máa sọ fún ọ pé tìbọ̀ ọ̀sàrí sọ sápò. Ẹ̀mí kan máa sọ pé tó bá jó ọkọ ọ̀sàrí sọ sẹ́nu ọwọ́ àfomi lò ó. Ẹnì tó yẹ kó jẹ yóò wá lọ. Wà á ìwọ lè rẹ ọ̀sẹ̀ká yìí sí àánú ha. ọ̀rọ̀ ni ó ti bá yé wa bí ẹ̀mí ẹ ṣe máa bẹ̀rẹ̀ rédèrèdè nu ìwọ lọ́mọ wa fà á padà pé wọ́n kò bá mi wọ́n jẹ́ ṣiṣẹ́ ìlú débi ìrún kíkí ẹni pé tá a bá pèrún nísìnyí àwọn adáàpẹrẹ àwọn aláàwẹ̀ ẹlòmíì mẹ́lẹ̀ bọ́ọ̀lù nísìnyí. mo ti lọ ìbàdàn dání lẹ́yìn ìbàdàn àwọn ọ̀bàdàn lẹ́nu kan sọ pé má ti àlàyé bá kọ́dà mi lè sí nu torí bọ́ọ̀lù kò lè sí nu. ó ti wọnú ayé rẹ̀ ju bó ti yẹ lọ. wà á yẹ́rù ẹ̀kẹ́ wù. wà á yẹ́rù lè nà bó ṣe bá yẹ ṣe àná. ọ̀rọ̀ mi rè o. àyájọ rasúlì láìrí kàwé ramadan. ṣé báwa nabi wa muhammad náà. àyájọ rasúlì láìrí kàwé ramadan. wà nù ayé mi ayé tá a wà yìí làwọn náà gbé nígbà tá a nabi gbẹ nínú ayé ìkẹ́ni tá a fa bá dúró déédéé tó dúró dáadáa kí a fa ó wà ládùúgbò kan ìkẹ́ni ń jẹ́ fàdúgbò yẹn. wà fún kọjá nù àdéhà láti pàdánù ànábì wa mọ̀hámà yìí. àdèhà àmàlù lè sẹ́yìn náà. ìsìláàmù wà mú tókòrò àmàmú kàmọ́ra àìrá ànábì wa má yìí. àmì rọ̀zá yá lárọ̀zá rẹ̀ kàmì sí ha. wọ́n bẹ̀rẹ̀ kẹkalẹ̀ olóhùn ní tòun òun ní ya òun ní baba it's a big problem. ó lóun ní problem tó pọ̀ kan tó gbé kò òun ò ní pẹ́rẹ́ tó máa ti kí àwọn. alámútara yá ní mọ̀kò tára hamada iná ló yẹ tí mọ̀. àfa ní ẹsẹ̀ sí ọ̀rẹ́ ṣùgbọ́n mo rú kala nábì mọ̀hámà náà. ó ṣe wá lámìlà ká tọ́ ká gbogbo ayé
Fanina rosa ya la rosa la kabisi ya. Ẹni yan sọta wọn ma sọ pé olórí àdáwò ní ń bẹ lọ́dọ̀ òun olórí àdáwò tó bá wa ilẹ̀ Iran nẹ́bí Muhammad wa. Aláwọ̀dájú ojú dánú tán á wálé àmàbí sí àní àdá. Àbá aṣàfẹ́kù Anna Russell direct nu àdísì tó wá direct in Anna Russell ànẹ́bí sọ báyìí lásìkò báyìí. Ní bàbá yìí, àìrí bí gbọ́ ọmọ olùdáwò ta ni. Wádìí hákàdá àbúkà bí aṣẹ àbúlà máa dé. A ti sokó, a ti sokó gbọ́dọ̀ abẹ́ ẹ̀sọ́ ẹ̀jẹ̀ nípa apá ara nẹ́bí wa Muhammad ma. Wádìí hákàdá àbúkà. Ẹ láwọn tó sokó nípa apá ọ̀rá nẹ́bí wa. Wádìí hákàdá àbúkà. Ọyọ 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 lára yín bá ń gbé fídíò síwájú. Wádìí hákàdá àbúkà. Sokó bọ̀ tẹ́lẹ̀ ẹgbẹ́ yé ànábì bà kú láàrin wa. Wádìí hákàdá. Ọlọ́run tó wá padà pa wá lẹ́rìn padà. Bí àṣàhábì àhàbàdí. Àwa tó ń padà rí àwọn àṣàbí ànábì wa Muhammad. Àtàmọ́ta máa tó àkèrà mi ṣàhábìlá. Bí àbú ti dé sórí ìfìlọ́fà. Tábù débẹ̀. Bí débẹ̀ àbú tó débẹ̀. Ọkàn wa tó ń balẹ̀ àwọn sàábé wọ́n wá ń gbà wọ́n ń gbà irú òṣogbo yìí olùdẹ́gbẹ́ sàábé mẹ́wàá ni ó wà ń bẹ̀ wọ́n wá ń kú lọ́kọ̀ọ̀kan wọ́n kú lọ́kọ̀ọ̀kan tábà tó dé lu mi wọ́n kú lọ́kọ̀ọ̀kan títí ẹni tó kú kẹ́yìn nínú àwọn sàábé onílànà àpòkọ̀rin ní àbútú fẹ́yìn. Àyà rabbi látà jì álímà máa ta ò máa lára. Ọlọ́wọ̀ ikú wa yìí bẹ́ ṣe ládàáwò fún wa o. Láyé sí láàyè náà lè mọ fàjà bí òkú sóra náà. Ilé ọ̀dà àwọn sàábé ti kú tán. Àwọn náà gbé ní sàábé àwọn tán lè sọ pé mo wà lọ́dọ̀ ànẹ́bí nígbà báyìí. Aláwọ̀ ilé ìrìnsọ́lám. Ẹ gbé ti pọ́ǹtì mi báyìí. Kì í ṣe pé wọ́n sọ pé ànẹ́bí sọ pé wọ́n sọ pé gbọ́ èmi mẹ́fẹ̀ẹ́ jọ́dà. Jabir kò súra náà. Àwa rí gbogbo wọn bá àìrí wọn bá yìí. Jabir kò súra náà. Ìsìlámù sunkún ó sì pọ̀pọ̀. Jabir kò súra náà. Ọlọ́pàá náà fi jókòó wa yìí náà bá wa fi tún ìsìlámù ṣe. Bí àlámì kọ́ mọ́ láyé gbogbo sáré bèrè náà. Òkè nínú mà bó ṣe lo bàbá wa alimarihum fọdé láti ṣe kẹ hádàmà abdullahi alalori. Bí àlámì kọ́ mọ́. Bàbá wa fọdé láti ṣe kẹ amáli jíire alhadari. Bí àlámì kọ́ mọ́. Bí bàbá wa alimarihum fọdé láti ṣe kẹ Muhammadu Yusufu alharbaji. Bí àlámì kọ́ mọ́. Bàbá wa galamurigo. Bí àlámì kọ́ mọ́. Bí àwọn bàbá wa onílé ewúrà lọ́sọ̀gbọ́. Láàlì ìhìbò sáàdì ìdílédà. Òkè àwọn tí mo dákọ̀ yìí wọ́n ní wà á bìkan kí yàrá tẹ̀ sílá. Lizzy Akinzun ní mi ń gbé ìtajà dòdejòde lánàá. Àwọn àtòní ìtí òjì wọn lẹ́nu ọ̀rọ̀ ni pé wọ́n jọ ń pa ni wọ́n jọ ń pè ni wọ́n sì jọ ń jẹ́ ẹ máa tú ìyókù lọ́kàn yín sùnmọ́ hánàrán bíkà. Rabbi izzata maa yasifuun wa salaamu ala al-mursaleen wa rahmatullahi wa barakatuh. Fa'asharatun tamuna wa'asharata fa'alami. Ẹ má gbàgbé ìkàmọ́ wa ta ní ìrọ̀lẹ́. Ìṣúra yìí mo kára lábí ìkóra mọ́ra. Fati àtún yàrá ìdúrà lọ́wọ́ akíra. Wàlúù ní kò káwọ́ sáré fún wa. Ìyá wa ní ẹlẹ́lẹ́bẹ̀rẹ̀.